Gómìnà Adeleke nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n ń jó yéye, àwọn eléyìí ń jó ségè, ijó tí wọ́n jó lónìí tó yàtọ̀ nínú gbogbo tí wọ́n ti ń jó látijọ́ yìí o. ẹ wá wòran, ijó eléyìí yàtọ̀, nítorí wọ́n á fajú wọn pàtó ní òye wa o, bẹ́ẹ̀ nítorí àwọn alága àti àwọn ìgbìmọ̀ wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn tí wọ́n búra fún lónìí bẹ́ẹ̀ ló wá fajú o. Ẹ wá nǹkan fìdílé. Ní gbogbo gómìnà tá a ti yàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ lẹ́rí gómìnà tí ń jó tó báyìí rí? Èmi ò fẹ́ rí o. bóyá ẹ̀yin ti wá rí lábala tọ̀dọ̀ tí ń bẹ ó ní agbára pọ̀. Gómìnà Adeleke ń jó, ẹ wá wò ó, Ọlọ́run fún bàbá ilẹ̀bùn bí wọ́n ṣe á tóbi tó tọ́lọ́run fún wọn ní bọ́dì tí wọ́n tóbi. Wọ́n sì tún ń gbé bọ́dì, wọ́n tún ń ṣe kínní, wọ́n tún máa yí gbiri. Nǹkan kì í ṣe ràgó. Kọ́lọ́run ṣàánú àwa náà o.